èrò tó roko èrò tó ròdò èrò ìyá mo tún gbé kíní ọkùn dé ìtawọ́ tasẹ̀ níkùn mi bí ọmọ tuntun nínú oyún kúrúkẹrẹ ó ti kúrúkẹrẹ ó ti lé ẹdún jọ bí ó táyé lolú ọmọ òtún bàgà ọmọ táyé lolú ni mò ń pè rí lọ́wọ́lọ́wọ́ aya rere lọ́tẹ̀ ọkọ rẹ̀ olúṣọlá ọlátòkùnbọ̀ ọmọ òkun náwọ̀ níjẹ̀bọdè wọ́n ṣe táwọn òkì rẹ̀wọ̀ èjì rẹ̀ ẹ̀dùn jọbí ọba méjì ọba ọmọ bùnmi kí n gbá ọrẹ lé kìmí kí n padà lẹ́yìn rẹ̀ ẹ̀dùn jọbí ọ̀bẹ kìsì gbẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì ó kọ́lé aláṣọ kò lọ ó bẹ́ sílé alákìsà ó ṣalákìsà donígbàṣọ ìwọ láyà wọn nílùú ìjẹ̀bú yẹ ọmọ bá ń ta ìran ìjẹ̀bú ní tí náwó dọ́là kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé lówó ọ̀hún pọ̀ sí ọmọ adúrún mọ́jọ́ ọmọ adúrún mọ́ṣù pẹ̀tì ẹ̀jẹ̀ ọmọ adìyẹ bá lókun bára òkun ara ò tún gbọ́dọ̀ radìyẹ ìran ìjẹ̀bú ní tí náwó dọ́là kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé lówó ọ̀hún pọ̀ sí táyé lolú bẹ́ tí ẹ̀ bá ń já má mi kàn rárá ti ṣe Fatimat pẹ̀lú àwọn ẹdúnjọ bí èjì rẹ̀ ló ní kí ọ dénú kí n kí ọ kára wọ́n wí pórí rẹ̀ ò ní burú láyé wọn náà ní burinburin báwọn ọjọ́ mùkẹ́mùkẹ́ ò ní burinburin fàṣọyá bó ti ń kó pẹ́ láyé tó ò ní báwọn sọkún bó ti ń kó pẹ́ láyé tó ò ní báwọn ọmọ bànújẹ́ ẹjọ́ bí ẹjọ́ òfò bí òfò kó máa gbénú gbẹ̀wò rọ igbó kiri ní tálákẹ́dùn ọ̀rọ̀ èjì rẹ̀ ọ̀rọ̀ èjì rẹ̀ èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà ìgbà ọjọ́ kan ní fún ọ happy birthday to you.